Loruko baba ati omo ati emi mimo Olorun baba lagbara julo awo mo re de lati wa gbo oro re labi esere ni ojo oni o ti kala re ba wa soro koro re to le ro wa ni agbara ninu aye wa nipasẹ Jesu Christi Oluwa wa ara ninu Oluwa ojo oni ti o je ojo 16 ninu osu kewa oni nse Sunday 29 ninu eto isin ijo Catholic eko ire ti a o se jiro ni ojo oni omulamu lati ninu iwe ire Luke ori 18 ese ikini titi de ese ikejo nibi ti Oluwa Jesu ti ko awon omo eyin re to si nko gba pe o dara ka ma ni iforiti ninu adura akore ijiro wa ni ojo oni nurse ni pe adura ni agbara onigbagbo adura ni agbara onigbagbo tori pe onigbagbo ti ko ba le gba adura yo se eru esu lagbara Jesu esu ni ya emi ati iwo lo fun onigbagbo adura se pataki o se koko ninu aye wa o si je dandan fun onigbagbo adura ki se ohun ti a n gba bi o ba wu wa tabi ti a ba raye ohun a gbodo ma se ni igbesi aye onigbagbo gbodo je igbesi aye adura tooto ki se nigba ti a ba nilo nkan lowo olorun nikan ni o ye ki a ma gba adura sugbon o ye ki gbogbo aye wa je aye adura ni owuro ni losan ni ale ati ni oru a gbodo je ni adura ni gbogbo igba gege bi onigbagbo ninu olorun bi o ti je wi pe ori ni eja fi la ibuja adura ni onigbagbo fi la ogun aye yi ja onigbagbo ti ko ba wa gba adura ko ni pe kuna ni ona oluwa won ki se pe subu sinu ogun aye yi lagbara Jesu a o ni subu si owo ta ninu irin aje igbagbo wa o loni ọpọlọpọ onigbagbo ni ki gbadura bodi to adi bi o ti ye o se ye nitori awon ede kan tabi omiran elomiran nitori aibikita elomiran aifi aye sile fun olorun elomiran nitori aini suru elomiran si ni nitori irewesi ati ani iforiti sugbon awon ede won yi ko to fun wa lati pa ona adura ti gege bi onigbagbo ohun pataki ti o ye ki a mo nipa adura ni wipe adura ko wa fun ibere ohun ti a n fe nikan bi ko se pe lati mu ki ibasepo wa pelu olorun ko tun lagbara si be na si ni a gbodo mo wipe adura ki se idan bi magic nibi ti ife awa eniyan ti n se bi ko se pe ibi ti a ti n jowo ara wa fun olorun ki ife re le se ninu aye wa bi a ba ti se n gbadura si ni a mu ibasepo wa pelu olorun lagbara si ki a si n gba ori ofe lati mo ati lati gba ohun ti ife olorun je fun wa ninu aye wa gege bi obirin opo ti se tara mo ibere re ni odo adajo ni lai se irewesi ti o si ri ododo gba bi emi ati wona ba tara mo adura pelu iforiti ife olorun yo se ninu aye wa ki olorun ran wa lowo lati le duro sise ninu adura nipasẹ Jesu Christi Oluwa wa ki olorun anubuku fun wa loruko baba ati omo ati emi mimo.